la sọ fún gbogbo wúndí àlùí kẹ́ pàdé mi lọ́rọ̀ kùtù ọ̀la ẹ pàjà ẹnikẹ́ni ò gbọ́dọ̀ nájà ọ̀rọ̀ fẹ́ sọ́kọ̀. Moremi Ajasoro ewúrẹ́ ò fún mi màmá gbà ó. Moremi Ajasoro aṣọ ò fún mi màmá gbà ó. Sùn lójú. Kí láti wá pẹ̀lú èyí sí bá ọmọ yóò mọ̀ pa mí. Tàrí àjà. Oríwo láwàá lọ sí pẹ̀lú báyìí o. Adesamfilm ló gbé dé yẹn ti pẹ́ oríṣiríṣi àrà lára lágẹ̀mọ́.